أنا العبد الذليل كثير الذنب وقرني التكاثر أن أتوب أنا العبد الذليل لشعر أضحى نظامي منوع عني كيف لا أبكي نحيبا إلهي لا تعذبني فإني أنتي أبغى أوري سنو كمبو دكتور مكرم بالله قد كان مني أبي راهو فوتين ياوجو لك أكيرني سنو وإن ترحم اللهم اجب بوسع فأنت لذاك أهل ijoto tayan getiyan ohun na ijoto tan ba sadura ti o wa ri bi wa enta turude famaya musiweka awon adugbo kan be nisin wo le ma sunkun le mi je lojumo ilahi laysali illa ka jahum so yan bi amo olohun ni pa le fa koni jahi idha jinna hajani oda fawa ali agoro wi la wayi ilahi laysa li illa ka hisn unna ninu awon adugbo ti won mu na albarika dodo won la ba kun hisni ala afawa agoro baba rawoda abafa atin won o si ja won nepa lowo abafa atin oro ti so yi lowo lowo ni mo se saada la fa awon afa forin atama allah la ta la la ja gba olohun ni je ki gbogbo wa o se allahu an qala ba pe yin ti o ti fi doctor daran pe alaykum turuk al makhafa ba din o tun wa tele bo ni o ti yan wala zalat ati fu yen fo kan ba ibukum jami'ahu kanun li jamu'i fi hal al idafa amin As-salatu ala nabiy al-karim sallallahu alayhi wa sallam gbogbo awati olorun siwa mo okan ninu eni ti o sin olorun lara fa wa baba laudo akramakumullahu al-karim adakun japa nipo kan ni bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim adakun joko ngbo se pe idide la fi mo pasiko ti to afike joko ofolon be yin mo ki olohun allahu akbaru olohun na lo to ki wal ibadu sagairu la tanta e fi khaliki afaluhu afalu fi khaliki la tanta e be o ba ni gba pe olohun lo se ki eni ti oluwa tana imole re to ni koku ise pe to ba ku ti o wa tori etan ko Allahu akbar ni jo te n ba tin gba fe ni tolorun gba fun ko n lo gba polo mo gba fun ohun na Allahu akbar wa ibadu sagairu oki baba agbo ni tada ni joko Allahu akbar wa li ibadu sagairu gbogbo yin agbalagba yin agbalagba yin agbalagba oki olomo sajari pe la tantahi fi khalikihi afaluhu afaluhu fi khalikihi la tantahi be ba joko si kiki joko yi yo si pada fe se ra e oni ri nkan kan wi ma
o fi agbalagba ti mo da kon ni mo fi ki baba alaja gba njoko adama la hayata awon faati wanu beni o je ko da mu bala ka yera la o mo so fa awon yen pe afaya sin o le ma omi bi pe mo go loju o se ri ti mo ma nse yen oju ni mo ti go mi godenu ile ama alagun tan ni gbogbo ibi ta ba ti ri awon afa wa la ilaha illallah a mo po won le ni allahu akbar allahu akbar awon laji wa sa wa le ibadu sagairo fi khalikihi afaluhu la tantahi la tantahi afaalu fi khalikihi baba wa lajagba adama allah hayatahu gbogbo tin jera pada si igbo e ni sagba ko re o amin baba la gba yin la fa wa e ja bere pe bo la ife si wa mo ti o wa pe eyan Adalaja gba na won si wa mo baba agbon ta la mo ti kin yin o bi ti o pe eyan na baba agboro mo ti kin yin o allah الله أكبر والعباد صغائر الله أكبر في خلقه أفعاله لا تنتهي لا تنتهي في خلق افعاله بلون تي ساي الاجاغبا نو بني فهو كلمسكي الله بابا تي لي فارا كين به باي البركه ما غاسين بني افا ياسين موكين افا غاري بيديسي موكين افا والباري لاتي كوتونو ابا مفسري لابمي ابا امام ابمي بوبا يا افا assalamu alaikum baba agbaye egba mi be baba imam assalamu alaikum wa rahmatullah wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh gbogbo en ya dini olohun ja jere omo amina afa wa baba raudo adama allah hayata anta wa'idhun wal wa'adhu fika wal wa'adhu minka ede ibo ni nfo ya bi o ni gbo laruba bo latu alaja gba na lo ko mi gbogbo e lona mejeji afa wa ash-sheikh abdul ghaffar adama allah hayatahu awon agbalagba awon agbalagba ni ke sa ma dupe fun eyin o si ninu omo oni ninu omo anale wa tori pe eni o ba ri se sin to mo se sin yo ti mo pe sin na omo oni Allahu akbar awon omo oni kalainal insana la yatiga loro awon omo sin olon sin fa ma ma ntoga fa innal jahim wa athara al hayata dunya fa innal jahim hiya al ma'wa o gbe ni o ba ti jo mo oni a ma ri se si oni lare ẹdákan ọ̀tá njọ ń jẹ́ ọ̀dọ́ limithili hadha fali amali amilu akramakumullah ẹ ṣe jẹ́ àjọ àfà bàbá ráúdọ̀ a'udhu billahi minash shaitani rajim ní ìṣẹ́jú mẹ́ta tó kù a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim afa nuru nabi olohun ba aye soro amukeni ti oye baba laja gba na ni won wa salaye fun wa oni wa idha qara'atal qur'ana wa idha qara'atal qur'ana al wazir f
فاستعذ بالله من الشيطان الرجيم. بابا راودو odun mo mi pe farapa mo fa ran tin be leyin won get yin won mo yin intikalu ku baba nle ohun ni o mo se o si ni wo bi wa daju a lo kai mo so be mo oro ti o da ni won fi ato han tu bi enikan won fi ato gogoro bi enikan so wa jora won ni wa ila qara'ta alqur'ana فاستعذ بالله من الشيطان الرجيم. ọgbọ́tẹ̀ mi máa dún gbogbo gbà ni pé ọlọ́run sí mi mẹ́nu ẹni tó gbà. alhamdulillah. èyí tó máa wá sọ fọ́lọ́run pé ọlọ́run o níjọ́ tó bá tún dé jù báyìí lọ bá ń tẹ́ ń tọrọ fún àfáà abdul gafar má ṣe mí má sí mi mẹ́nu ọ̀tá rẹ̀ ńjọ́ náà o. Amin. Nítorí pé tó bá rẹni tí ń ṣàdúrà fún pé yóò dáa fún ọ yóò yí ọ ó sóríire má ti rí ipò fẹ́ràn rẹ o jọ dáa fún ọ náà kọ yí ọ náà bọ́bá bá dáa tó yí ọ tí ń fi ọ sí i àjọpọ̀ fi ọ ń tò tọ́nu. wá ìlà kọ́rọ́ tẹ ìkúrò àná fásitì ìdíbíláhi mínà ṣèǹtọ́ni rajin. ẹ dákun gbogbo àwọn ọ̀dọ́. na amú. kí ló ń ṣe wá. especially àwọn afa. afa wàlẹ̀. akíramọ́kùnlá. akíramọ́kùnlá. wàhálà ti dáyé. ìdààmú rìn kí. wàhálà ti dáyé. kò sì sí ní tó bí i. ntí kálukú ọ̀sọ́nu kálukú ń wá kì. ìwọ gbìyànjú kọ ọjà àwọn bàbá tí wọn jòkóyì. máa bí ọlọ́run nínú ilé kọ́ ọmọ wa bí ó ṣe máa polo rẹ káàkiri ayé. allah. ìwọ máa ké sí ọlọ́run nínú kọ̀rọ̀ yàrá máa wá wo bí ó ti máa polo rẹ káàkiri tí ó máa polongo rẹ káàkiri ayé. ẹ̀rí ọlọ́run sọ fún wa nínú àyà yìí pé gbogbo ẹni ọba ti gbá alukurani lọ́wọ́ kò tún gbọ́dọ̀ máa tẹ̀lé sùn mọ́. wá ìlà kọ́ra àtàlùkùrọ̀ àná. bó sì rẹ̀ ń bẹ̀ wò. akíramakala. ìtumọ̀ rẹ̀ ni pé tó o bá ti kéwùtọ̀ mọ́ tó yí ọ. fásitì ìdìbìlá. fásitì ìdìbìlá yìí. gbogbo ntọ́ bá jọ mọ́ nǹkan èṣù méjì ó wù ọ́ mọ́. iná ṣàyàn tó ní rajim. ẹ dákun àfáà abdul gafar. adamalawo hayata. ntọ́jọ dá wa lójú ni pé orí igigi sí àwọn tí wọ́n bí wa la wà. bẹ́ẹ̀ ni a yẹ́ṣẹ̀. nǹkan mẹ́ta náà làwọn tí wọ́n bí wa sì ní amójútó. ẹ kà á fún wa yàn yín náà. wọ́n ní ká mójútó àdúrà. a ọ̀dà bẹ́ẹ̀ ọba kìtàbù ọ̀sùn. wọ́n ní ká mójútó sàárà. òun náà bá kìtàbù ọ̀sùn. wọ́n ní ká mójútó àájò. wọ́n ní ká mọ sóògùn. ọba bí hàwa yìí mu. allahu akbar. àwa bí wọ́n pé èwo lóògùn. èwo láàjò. àwa ṣe bóògùn náà láàjò ni. wọ́n ní kò sẹ́ni tí ó sóògùn lóòkọ tó oògùn ń jẹ́ tí ò ní sẹ́bọ. allah. wọ́n ní àmọ́ lòun ọ̀kọ́ àjò kí ló wá sàwọn àáfàá lónìí tá a wá sọra wa délé bọ. lọ́nà wo. àáfàá abdul gafar gbogbo ń tí ń dún fún yìí wà láàyè ọ̀dà mi lójú déwájú ọlọ́run kò ní kọ̀kọ̀ tí ò dá. bẹ́ẹ̀ni. ọlọ́run ló dì mọ́ ọlọ́run ló mú lọ́wọ́ ọlọ́run yẹn náà ni ẹja dì mọ́ ni ẹja mú lọ́wọ́. wá ìlà kọ́ra ta ìkúrọ̀ àná. fásitì ìdíbíláhi mínà ṣèǹtọ́ni rajim. ẹ wá já lọ mọ o. kí ni. nínú ètò ọlọ́run. lánàá kó tó dùn ní gbogbo ẹyẹ ọ̀dọ́ ni ń bá wí o. tẹ́mi náà jẹ́ kan nu yín. àwọn kan láyé ń pariwo. allah. wọ́n pariwo wọn nínú jàfà. wọ́n pariwo nínú jẹni ọlọ́run. allah. ètò ọlọ́run tó ti parí ni bóòrùn kan bá ti wọ̀ ó ti mọ bí ó ti yọ̀ mí ń bomi o. allahu akbar kabira. ọlọ́run fi ní. akíramọ́kùnlá. bàbá sọ àyà kankalẹ̀. wá ìlà bá.
tẹ́lina ayata makana ayati. Dákun tó kékin gbọ́. Wa ìlà bá tẹ́lina ayata makana aya. Ẹnìkan ní lóbi kan. Àwọn ọlọ́run ti tọ́lá wa náà lákúkú ṣe fún bí àbí. Yọ́ mọ̀ ló lọ. Badalina aya tamma makana aya. Tó bá padà yá, a padà tó gbé aya òun sọ̀kalẹ̀ síbòmí. Láwọn ọdún kan ṣáájú, ẹnì kankan tó mọ̀ pé aya kan lè wù yà yín ò sí. Wà á yín lọ́wọ́ badalina aya tamma makana aya. O lè sẹ́gbẹ́ ọlọ́pàá làṣẹ́kù mọ́gàjì lè yín lọ́la. Kí ló ní kí gbogbo olè ọ̀pá rẹ sí? Bàbá ọ̀pá rẹ bò mọ́gà yóò ṣe kàn ọ́. O sì ní ọ̀dà oró kátàlí lọ sàtẹ́n. Àwọn àbá àtàn pariwo lánàá. Ta nàgà wò wọ́n. Àmọ̀pá àná padà dẹni táyọ̀ padà mọ́ nàgà wò. Ìwọ́n sàmójútó ń tó lè palẹ̀ mọ́. Tí nàgà wo ayé lọ́la tí ò fi ní jáse bu fún ọ. Wà á yín bá dálí náà. Ayata makana aya. Wallahu alamu bi ma yunazzilu. Qalu inna ma. Wallahu alamu bi ma yunazzil. Ọlọ́ni mo mọ ibi tí ì máa gbé ká. Ẹ dákun gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ẹja padà sánà ẹja lọ mú tẹ̀sùbà lọ́wọ́. Ẹja lọ ra tẹ̀sùbà lọ́jà. Ẹjọ́ ọ̀rọ̀ yẹn lè tóbi. Gbogbo àfá àti ń gbé pèsè ẹ lọ padà. Àwọn owó la fẹ́ fún lóúnjẹ. Gbogbo àfá àti ń gbé bọ ẹ lọ kù ń bẹ̀. Lérí àtàn. Ntí ń bẹ lọ́wọ́ yín tóbi ju ń tẹ̀ ṣe ni lọ. Ànábì Muhammad lọ sọ bẹ́ẹ̀. Sallallahu alayhi wa sallam. Ibi mo ti lè wí náà ni. Ẹ wí ká gbọ́. Bàbá ńlá ó dọ̀. Mi ti ń yẹyin yìí. Lálùbáríkà àwọn tí wọ́n bí yín àtàwọn tí wọ́n kọ́ àwọn náà àtàwọn tí wọ́n kọ yín ọlọ́run níjọ́ yẹ̀ ẹ́ lẹ̀ fún yín. Amínà. Gbogbo tí máa ń mú ní gbàgbé mímọ̀ ẹ̀ ní sàgbákò rẹ̀. Amínà. Ọlọ́run hàn náà ni. Ọlọ́run hàn ni. Kéyìn ó sì tó wọ ogójì ọdún náà ló ti máa gbóòórùn pé wọn náà ń bẹ́ ń bẹ̀. Ìlàhà ìlọ́lá. Ọba tó wá hàn tí gbogbo wa rí báyìí tó hàn gbòò. Ọlọ́run níjọ́ parí láyéláyé. Amínà. Àdébí ni màá ń kọ́rọ̀ Al-Qur'an. Màá ń kọ́rọ̀ Al-Qur'an. Bẹ́ẹ̀ bá ti sọ̀kalẹ̀ hadithi ni. Aṣàdúà. Aṣèjọ máa kọ́. Màá ń kọ́rọ̀ Al-Qur'an. Ẹni ó bá kẹ́ Al-Qur'an Súnmọ̀rọ̀ àánà àhàdán kọ̀dí ùtìyà Abdullah mímọ̀ ùtìyà. Tí wọ́n tó wọ ẹnìkan pé ọlọ́run kẹ́ ẹ jòun lọ. Àlọ́bí ní fọkàndí stẹ̀s gẹ́rọ̀ mọ́ àsọmọ̀ ò lọ. Ìtọ́lọ̀ ń pé tóbi lóní ọ̀jẹ́ nkankan lọ́dọ̀ rẹ mọ́. Yàsín báwọn àgbàlagbà ń ti ń lò lánàá kò parẹ́ nu Kùránì. Ó sì ṣẹ́kù. Bí wọ́n ti ń lo káfí lánàá parẹ́ nu Kùránì. Ó ṣẹ́kù. Bí wọ́n ti ń lo Súrọ́tù Múlíkì lánàá ọ̀pá lẹ́nu Kùránì. Ṣèfí. Ẹlọ́pàá tẹ́wọ́. Ẹja tẹ́wọ́ ẹ̀dákun. Ọba tó ní kí ti. Ọba tó ní kí. Wà ìlà bá dálí náà. Ayata makana ayati. Àfà wa lọ́tẹ̀. Wàlláhu àlámù bí ma yúnà zílù. Bàbá ní àfà wa lọ́tẹ̀. Kọ́lù iná máa àdàmú fútàrí. Balẹ̀ akínsáró hù láàyà àlámù. Ẹlẹ́kun jẹ́mọ́ ọmọtọ́ Súrọ́tù Fatiha ọ̀kan lọ́wọ́ yín. Ẹja farabalẹ̀. Lálùbáríkà bàbá wa Alhaji Àgbà. Adámọ́lá Hayata. Bàbá Ráúdọ̀ la bù. Àwọn la fẹ́ yọ̀ǹda rẹ̀ fún. Ọlọ́run wọlé apá fitinú Tinubu yín. Kẹ́ńtẹ́ yín dà lánìyàn àti ti ń bẹ lọ́kàn wa ń dáadáa sí yín yóò ṣe bẹ́ẹ̀ fáwa náà. Ami. Al-Fatiha. Bisimilahi rahmaani. Alhamdulilahi rabbi alami. الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. آمين.